ẹ̀yin àgbàlagbà náà lẹ́ni tí ẹrù bá ti kọ òkè tó bá ti kọ ilẹ̀ ó níbi kan tá a máa ń gbé ká. ẹ má jẹ́ ntọ̀ yín sà mi ì ní àìdí àbí tó máa ń gbé sí yẹn ibi tó ń gbé sí yẹn gangan nítorí ẹ̀gàn mo ṣe wá ìyà ń jẹ mí gan. Happy birthday, Akorede. Who is Akorede? Me. wọ́n máa sọ pé téèyàn bá rí pépà báyìí ó máa pè lówó ṣé o kò ṣẹlẹ̀ sí mi last week yẹn. ẹrù dà 1,000 naira. bẹ́ẹ̀ni sọ̀rọ̀ owó tí ń bẹ lọ́wọ́ rẹ yìí yóò dìmú yóò dìgbà owó tó rí tẹ́wọ̀ pọ̀ táyà àwọn kan yà gàrà. ṣé kò ní nǹkan tí kò lálàyé tí wọ́n ṣe fún ẹ nípa passport náà ni. tẹ́tí kọ́ gbọ́ bọ́ọ̀tì lò àwọn obìnrin lọ́mọ fún obìnrin tó bá rẹwà dáadáa bọ́ọ̀ bá ti ṣe ń fún wọn ìnáwó rẹ̀ ọmọ pọ̀ sí wọ́n dìwọ́ o. ṣé àwọn adélébọ̀ ni ọ̀ṣọ́rọ̀ wúndíá àbí ṣé kò yọ àwọn girama náà sílẹ̀. mọ̀ fún girama. aṣẹ́wó ni ẹgbẹ́ kọ́ńdọ́kọ́ ẹni tí ń ṣàánú wa o ọlọ́run ò jẹ́ kó náà bá àánú pàdé. wọ́n lọ́wọ́ ṣògo wọn gbé sùúrù lé nìmọ̀ gbogbo mi ti dé wọn gbé. bẹ́ẹ̀ ló ń gbé sí. ń bọ̀ sá. mo ti padà get me.